POV. I asked my mom to do my voiceover. Rice ilépo la fẹ́ sè lálẹ́ yìí. A ti bu epo báyìí sínú pọ́ọ̀tù. A ti fi àlùbọ́sà sí. Ẹ máa fi ata sí. Ẹ̀rìpò tí ń dín bẹ́yìn. Irú ẹ máa fi irú sí. Iyọ̀, màgí níwọ̀nba. Ẹ máa fi sí. Ẹ máa fi edé sí. Ẹ máa fi edé sí. Ẹ máa ro tó máa fi jiná. Ẹja gbígbẹ, ìgbín, edé, mọ̀mọ́, oríṣiríṣi èròjà tẹ́ bá nílẹ̀ lè fi sínú ẹ̀. Máa ti fi mọ̀mọ́ àti ẹja síbẹ̀ yẹn. Ráìsì yẹn àti bọ́ọ̀lì tẹ́lẹ̀ àti da ráìsì síbẹ̀ yẹn. Ẹ rí pé wọ́n ti ń rò papọ̀ kó ti jiná. Ẹ rí pé ojú ẹ̀ ṣe rí fẹ́rẹ́fẹ́ pé ojú ẹ̀ fanimọ́ra. Tó bá ti jiná bẹ́ẹ̀ ni wàá máa fi ẹ̀fọ́ yẹn sí. Ẹ̀fọ́ tó bá wù yín lè fi sí. Ẹ wá máa dè. Ẹ̀fọ́ tó bá wù yín máa fi sí kẹrù pọ̀. Ẹ wá dè. Gbogbo kó jiná mọ́ra wọn dáadáa. Ẹ sì rí bẹ́ẹ̀ pé gbogbo àwọn èròjà tá a fi sí kó ti yọ ń bẹ̀. Ẹ wá bá wa jẹun. Ẹ rí pójú ẹ̀ fáìn gan. Ó yàtọ̀ sóróró. Ẹ rí gbogbo àwọn ẹja yẹn bó ṣe wà lórí ẹ̀. Thank you so much for coming to my food show. Bye.